jẹ́ ń kí yèyé mi abiyamọ ńlá abiyamọ afọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ ìyá ni wúrà ìyá ò ṣeé pààrọ̀ láyé ń bí o. gbogbo ẹni bá fara bí ni nìkànkán níyà ẹni gbogbo abiyamọ tí bá ti ń fẹ́ kí tọmọ ọlọ́mọ ó sunwọ̀n irú wọn là ń pè ní yèyé ẹni. ìyá mi ni madam Folúkẹ́ Àdùfẹ́ Olúkáyọ̀dé yèyé aṣíwájú ìyálóde fún gbogbo abúlé ìrókò pátápátá. ràkúnmí ọdọọdún rẹ̀ rèé o mo ti ní kò ní yẹ̀ láéláé mo rí ọlọ́dún yìí Èdùmàrè á tún jẹ́ kí n rí ọgbó dẹ̀mí. ó kú ọdún yèyé ọlọ́mọ ọdún tuntun tún bá ọ láyé èmi la ò ní yọ̀ síná bébí bá a ti fẹ́ rí náà ló kúkú padà wá rí ẹ kú oríire yèyé mi. mo ṣe ọ́ pẹ̀lẹ́ o yèyé mi mo ṣe ọ́ pẹ̀lẹ́ o abiyamọ tí kì í jẹ́ kójú ó tọmọ adúmọ̀ràdán yèyé mi dúdú bíi kóró ṣe. yèyé aṣíwájú ìyálóde fún gbogbo ìrókò land pátápátá ẹ kú ọdún ẹ kú ìyèdún yèyé mi àṣẹ ìṣàmọ́dún o àṣàmọ́dún ṣẹ̀mí nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra. wò ó bá a bá gbàlù nítorí yín lọ́jọ́ òní ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ àní ká filé pọtí ká fọ̀nà rúkà nítorí tiyín mo ló tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. abiyamọ tó ṣiṣẹ́ ọmọ tinútinú ó kúkú yẹ kó jẹun ọmọ. àsìkò tí iṣu ọmọ wá jiná fún yín wàyí yèyé mi Àdùfẹ́ iṣu ọmọ ò ní jó yín lẹ́nu. màmá adúpẹ́ olúwa òṣì ọlágbàyà ó ti daṣọ ìbò ọ́ aṣọ àṣírí náà ò ní fàya. ikú kan ò wá ní kánjú pa ọ́ báyìí o wà á gbáyé pẹ́pẹ́pẹ́ wà á jẹun ọmọ ẹ ṣé mo dúpẹ́ ẹ kú àdúrótì mi abiyamọ lọ́jọ́ tó le. ojú àṣà kì í ríbi tàwòdì kì í rọrùn gbogbo ìgbà yòókù kó lù láyé ojú rẹ ò ní ríbi ire lójú owó rí ara ò ní ní ọ yèyé mi ò ní mọ̀ nira. ọjà tó fi ń pọ̀n wá ò ní já àwa gan ò ní jábọ́ sọnù lẹ́yìn rẹ. owó òdùrú nílé nílé ọmọ lábíjà owó òdùrú nílé yèyé mi ọmọ abẹ̀bẹ̀ joyè. yèyé mi lọmọ pọ́lọ́sẹ̀ bí àlárí ọmọ ọláwọ́ rẹ̀. ara òwú kì í jàwọ́ kì í rọrọ́ la kúkú gbọ́ àmọ́ bó bá ṣe ká wíwíwí ká tẹnumọ́rọ̀ ẹ̀kẹ́ sára òwú torí pé àwí ìmẹ́nusì náà lóró tòwú. òun la kọ́dá bẹ́ẹ̀ dòwò ẹ bèrè nílé ọmọ lábíjọ. bí wọ́n bá bímọ lówó òdùrú bó ṣakọ bó ṣabo ni kò sóbù rẹ̀ wà lówó gbogbo wọn ní fọjọ́ gbogbo dára bí egbin. ewúrẹ́ ló burẹ́ wà lówó òdùrú bàbá yín àmú wọn ṣẹbọ ni àgùntàn kọ́bọ̀lọ̀jọ̀ ló burẹ́ wà lówó òdùrú bàbá yín àmọ́ àmúrò wọn ṣẹbọ. bó ṣe ọmọ ènìyàn ló bá wá burẹ́ wà lówó òdùrú agbóró lọ nílé ọmọ ajíbọ́sì. ẹ rí wọ́múwọ́mú lọ́rọ̀ kúkú ń ké àgbà tí ń ṣe wọ́múwọ́mù ìyẹn ń sírò jẹ ni. àgbà tí ń ṣe wọ́múwọ́mù mo ló ń sírò jẹ ni nílé ìbálárọ̀ wọ́ ọmọ ajíbọ́sì ọmọ òṣì òyàgàn. kọrí adé ọmọ olówó kàn sílé ìbálárọ̀ wò bàbá àwọn olówó kàn sí òde lọ owó òdùrú ọmọ ajíbọ́sì ọmọ òṣì òyàgàn. ǹlẹ́ ọmọ atẹ́wọ́gbadé o ọmọ atẹ́wọ́gboyè ọmọ afìrọ̀gboyè ọmọ asunkúngbadé àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ̀wá ni bàbá yìí fi ń gboyè nílé òwú ọmọ lágbèrèjọ. ẹni fẹ́ mọ láké ẹ pé kí wọ́n kọrí sáké èèyàn tó fẹ́ mọ lóko ẹ pé kí wọ́n kọrí sọ́nà òkú ẹni fẹ́ mọ lẹ́gbàá láké ẹ pé kí wọ́n relé òwú rèé ṣàná níbi ẹ̀mẹ̀ṣọ́ pọ̀jómi lọ. ẹ pé kí wọ́n relé olówó òdùrú nílé ọmọ ajíbọ́sì nílé ọmọ asòrò gbìmọ̀. ǹlẹ́ ọmọ ewé yèwé ọmọ egbò yégbò ọmọ sẹ́yàngi ẹ̀fọ́ kan òjọ yẹ́rin nílé yín ògbìmọ̀ kan òjọ tẹ̀tẹ̀. ǹbámọ́lé olóòlà tí kọlà àtẹ́wọ́ ǹbárelé irú wọn rè dúpẹ́ owó abẹ. ìpọ̀nrí olóòlà wọn kì í gbowó là lọ́wọ́ òun olóòlà yìí bá gbowó là lọ́wọ́ òun abẹ abẹ́rù wọn lọ́wọ́ gbẹrẹgẹdẹ. ó kú ọdún ó kú ìyèdún o yèyé mi Chief Mrs. Folúkẹ́ Àdùfẹ́ Olúkáyọ̀dé mo kí ọ. ẹ kú ọdún òní ẹ kú oríire ẹ kú ayẹyẹ orí kádún. ìgbà ọdún kan ni yèyé ká tó rí ọlẹ́mìí. Tèmítọ́pẹ́ ló ní kí ọ àní kì í ṣáyà ọmọ sánsán bí owó dúdú yẹmi bí kóró ṣe.
dókítà olúṣọlá ìmísí òun lọmọ rẹ apèdè àrà tí ń fohùn yẹ ọ sí. mo kú ọdún yèyé mi, igba ọdún ọdún kan ní àbí Èdùmàrè.